orúkọ mi ni Àjìní Ọmọlára láti Ìkọ̀lá Ìlúmọ̀. Ọ̀rọ̀ mi sí Ọlọ́run ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ wá mi rí, ó sì wá mi kàn torí ọmọ mi kan wà. Ọjọ́ ti pẹ́ tíṣẹ́ rẹ ti bàjẹ́, ṣùgbọ́n pé mi ń jẹ ni pé mọ̀mọ́ ẹ̀mọ́ bó ń yọ o, òun dúpẹ́ o pé Ọlọ́run ti wá ń rí o. Ẹ bá ń ké Alleluia. Amen. I want me to tell God that God sorts her out, and also God sorts the business of particular child that his job has been dragging for a long time, but God rebuild the business and it shall flourish in Jesus' name. Praise the Lord. Mo yan Ọlọ́run lógo. Orúkọ mi ni Mrs. Babatunde láti Nkọ̀lámbí. Mo yan Ọlọ́run lógo. Ìdí yìí Ọlọ́run lógo mi lówùúrọ̀ yìí. Ó yí Ọlọ́run ju ènìyàn lọ. Mo dúpẹ́ pé ẹnu ọpẹ́ mi kò kan lówùúrọ̀ yìí. Jésù oṣù. Ẹ̀rẹ̀ pàtó tó dá fún Jésù. Amen. Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan. Our mom is appreciating God for God did in her life, that God gave her testimony. Praise the Lord. My name is Oyin Egolom. I'm from Bravua. I came here last year, May. And I complained to our daddy that I have problem with as in giving birth. Then daddy said I should go. But I came here through a sister. She brought me here when I complained to her that this is what I've been going through. She said I should come and see their dad, that everything will be okay. Then I came. When I came, she even told me at home that maybe the dad will just tell you, say thank you, Jesus, and your prayer is answered. I was just looking at that. She said, don't complain because it has happened before. So many people have been giving such testimony. I came, I saw daddy. Daddy said, go to one corner and be saying, thank you, Jesus. I said, thank you, Jesus. I applied. I started saying, thank you, Jesus. After the whole thing, I came back. I said, daddy said, go, just go and take this Bible verse and just pray inside the holy water and go. I said, okay, sir. Then I went back to him. I said, daddy, but if my mind is there that, daddy, I've not given birth to, as in, daddy, no baby, nothing. Daddy said, when your mind is there, just say, thank you, Jesus, because I know you have done it. That month, God is great. That month, God is wonderful. He proved himself that he is God. And this is the baby, everybody. Amen. Ayọ̀ rẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ayé ò bá tẹ́wọ́ sí rí ayọ̀ nínú ayé rẹ. A sì yà ayọ̀ ìṣẹ́gun. Sister is having God for all God did in her life, that she came here, that she has been expectant. Wọ́n wá ní oṣù karùn-ún ọdún tó kọjá pé àwọn tí ń wojú sọ́nà pé Olúwa ò bá dẹ̀ dẹ́mi náà lóun kó fọmọ tàìmí náà lọ́rẹ̀. Ṣùgbọ́n ẹni tó mọ wá ti sọ wọn pé wo ibi tá à ń lọ yóò léèwọ̀ o. Ohun tó bá ti wí fún ọ ni kò lè kí ni o kò ṣe. Ìgbà tó sì dé lóòótọ́ ohun tó wí fún gan ló dàbẹ̀ pọ́n ni kò ṣe. Ó wá jọ lójú pé ó tilẹ̀ ní ìfòsókè, ó ní ìforísánlẹ̀. Ókè o pé bàbá ó wà bí bàbá pé tóun bá ti ń ronú ọmọ yìí ńkọ́ òun ni kò ṣàmà sọ pé Jésù ò ṣe. Jésù ṣe àbí ò ṣe. Wọ́n wá wá lówùúrọ̀ láti dúpẹ́ pé lótìítọ́ Jésù ṣe ọmọ làǹtìlanti fún àwọn gbogbo àwọn tó ń wojú Ọlọ́run nínú ọgbà yìí. Lórúkọ Jésù, Olúwa yóò ṣe tí wọ́n láṣẹ pé. Praise the Lord. Orúkọ mi ni Olúwatosin Ìlọ̀rí láti Baruwa Insight. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe nínú ìdílé mi lórí iṣẹ́ mi, pé Ọlọ́run ṣiṣẹ́ àrò ṣiṣẹ́ ìyanu bí tí mo tiẹ̀ ti expect pé Ọlọ́run ti lè gbé ìrànwọ́ dìde, Ọlọ́run gbé dìde. Secondly, mo dúpẹ́ lọ́wọ́ sister tó give testimony ẹ̀, torí pé ìgbà tí mo meet wọn, tí wọ́n ṣàlàyé àwọn nǹkan tó ń pass through, wọ́n ṣàlàyé fún mi gbà yẹn pé wọ́n bímọ kan gbà yẹn tó yẹ pé ọmọ yẹn ṣe aláìsí. So almost 3 years wá bí mi mọ̀. Ìgbà tó yà ṣàlàyé fún mi wá ní òkè pé tẹ bá ti lè wá sí program kan tá máa ń ṣe ń bíbá pé mo ní kẹ abandon church yín o, wọ́n ní òkè pé àwọn máa wá. Mo ṣàṣọ pé just come with faith. So ìgbà tán wá dé bíbá yìí, mo wá ní a lè má rí dádì obet, ẹ jẹ́ ká lọ rí mọ́mí wa kan náà. So a wá lọ rí ìyàwó olè. Wọ́n ṣàpúrè pẹ̀lú wọn, bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà tán ṣe ń bá wọn sọ̀rọ̀, faith wọn ò strong dáadáa. So wọ́n wá mú wọn lọ sọ́dọ̀ dádì.
na ton da daddy wa so pe kon ma ni Jesus o se gba ton kuro mi oni ah pastor yin yen sha on sha kon so pe ki ma so pe Jesus o se on ti understand gbogbo nkan ti awon pass through mo wa ni okay eyin sha ba so pe Jesus o se ton yin so pe ke ma se so month yen gba ton sha kon di bi ending of the month that month gogon so pe ah mommy precious eh pe awon o mo ta awon se feel mo wa ni okay e je ka sha ma gbadura pe God has done it but I dupe lowo Olorun pe Olorun fun won ni omo obirin lanti lanti praise the Lord Olorun no a se ti wa lase pe ah mommy so appreciating God over her life and you appreciate God for God raising her for her where she least expected. Praise the Lord. Praise the living Jesus. My name is Babalola Oluwatimilehin. I came from Abulegba. I thank God for what he has done in my life and my family's life. It happened on one night. I was trying to put on the generator, but the generator was not starting. I was not like, God, please let this generator start. But, you know, I wasn't with torchlight because when I want to put on the gen, I'll just drag the gen and it will on. But this one, it was not starting. I was not like, God, what's happening? And I told my brother to bring the lamp for me. Then when my brother brought the lamp, then and I saw that fuel was leaking under the generator. I was not like, God, what does this mean? Then immediately my mom called the engineer to come and do it. Then the man did it, and when he finished it, immediately when he dragged it, the gen started. I just want to thank God that he did not allow me and my family to be a victim of fire outbreak. I want to appreciate his holy name because he has been so good to me and my family. And when that gen started, he told me, he said, I heard one voice in me that he said, I have a purpose and reason for everything I do. And I appreciate the Almighty God because of his mercy and his goodness over my life. And I thank God because yesterday he added another year to my age. I want to appreciate the Holy Name. Amen. Won gbe Olorun Oluwa to gba awon ati dile awon lowo ina e ti o ba jole awon atawon o si tupe pe lana Oluwa tu fi odun kun odun ori awon loruko Jesu awon ma dagba ninu ogbon o. The writer of this note appreciate God for miraculously God removing a cutting board that stuck into the ear of the writer miraculously through the use of the prayer water and a particular sound that was given, and God did it perfectly in the life of the writer. Won dupe Olorun pe owu ton fi reti ha sinu eti awon sugbon Olorun lo mi iye ati oro Olorun lati fi yo ninu aye awon inira tun ni o si pora. This writer also submitted God that since July he joined this church at the program after the NYC service, that God has been miraculous in his life and things has been happening and he could not envisage, and the water for life also has also been doing miracle in the life of the writer. Won dupe Olorun pe lati osu KJ 20 darapo mo ipade yi Olorun seun yanu ninu aye awon o si lomiye lati ya won lenu. This writer is also appreciating God for God blessing in all ramification. He also appreciates God that God averted armed robbery attack that came to the vicinity. But instead of coming to their house, he never visited the house. He visited other houses, and their house will now become a place of arbor for God, and thief couldn't enter. And lastly, he also appreciated God that God made the business of the daughter of the writer to flourish. Won dupe Olorun fun itura sinu ayan pe Oluwa pese fine ni awon ni gbogbo ona ati won keji pe o le wa si adugbo awon Oluwa o je ki o le ko wa ile awon Oluwa so ile won di Gosheni ni ile Egypt ati iketa bi re o mu okowo arabirin omo eni to ko iwe yi o mu ko se kini o ko sa se ori ninu ise re so ti se olore bi as it done you any good? Are you really sure? If you are sure he has done a good in your life, why not stand up and appreciate him for what he's doing, for what he's going to do, and for what he has perfected? Appreciate him for this. In Jesus' name we pray. You know, on this mountain, maybe you are here for the first time. Simple solution to a big problem. Jesus will say, oh no, thank you, Jesus. Miracle will happen.
And I want to tell you something today. If you don't know how to pray, how to intercede. If you don't have anybody to intercede for, invite somebody to this place. And promise him or her that God will do it. Tell the person that here there is no impossibility with God. Now, when you promise somebody like that, will you be sleeping? You won't sleep until what you promise that individual come to pass. Oh, nisu titi to to ti se lere fe ni wa si mu se ninu aye re. I think we got the message. Nje se na you abi. So when you are coming next Thursday, nigba ta ba nbo lose ti nbo. Don't come alone. E ma se da wa o. That your neighbor. Ara le yin ni. Is having one problem or the other. So nisu ro kan tabi omiran. One challenge or the other. Tabo ni ipenija kan tabi omiran. Promise him. Promise her. Come to Jesus. And it shall be done here. I say it shall be done. Because he used to do it just easily in our life. Where Eita yero wipe once you get here ise ise were lo ba wa se o ogo ni bolu were o were o lo ba wa se were lo se yori o lo se yori o olo aye wa wipe tayero wipe e ko le se ise were lo ba wa se o ogo ni. Amen. Where lo man ba wa se? Ah, easily he does it. Yo se ti e na le ni. And shall do yours today. Ah, mo ni yo se ti e na le. I say yours shall be perfected today. Father, in the name of Jesus, we thank you very much. We are grateful unto you because you are a God of solution in this place. We thank you for all the problems, the challenges of the life of these people. You always do it with ease. Our Father, we appreciate you today. Oh Lord, accept our praises in Jesus' name. Amen. Mighty Father, we have come again today. We have listened to those testimonies. And in anticipation of what we are going to do, so we are here. And I pray none of us will leave this place without being touched in Jesus' name. Amen. None of us in this place today will leave your presence without having that definite encounter with your power in Jesus' name. Amen. Father, we thank you. Today we believe problems will roll away. Tears shall be wiped away. In the name of Jesus. Thank you because I know it is done. In Jesus' name I pray. Let's be seated, please. Our prophetic choir will now come up for the administration. Jesus shall reign in Nigeria. He shall reign. He shall reign in Nigeria. I say, Jesus shall reign in Nigeria. He shall reign. Yes, you are.
Jesus yo joba ni Nigeria ka kete re fun gbogbo agbaye Jesus yo joba ni lu Nigeria ka mura lati pade re yo joba Jesus yo joba Nigeria baye fe baye ko ka kete re fun gbogbo agbaye wipe Jesus yo joba ni lu Nigeria kamura lati pade re ani Jesus yo joba ni Nigeria ka kede re fun gbogbo agbaye wipe Jesus yo joba ni lu Nigeria kamura lati pade re yo joba Jesus yo joba Nigeria yo joba kakede re fun gbogbo agbaye wipe Jesus yo joba ilu Nigeria kamura lati pade re Christ ki joba re de ki ase re bere fo pa iri re fo gbogbo ipa ẹsẹ ìjọba ifẹ dá àti tàlàfíà gbàwó ní ríra yìí ó tán bí tọrùn kristi yóò jọba ní nàìjíríà kákéde rẹ fún gbogbo àgbáyé Jesus yo joba nilu Nigeria kamura lati pade re yo joba Jesus yo joba ni Nigeria kakede re fun gbogbo agbaye wipe Jesus yo joba nilu Nigeria kamura lati pade re ika ati reje pelu ife kufe oluwa jo dide wanu agbara re fi ayo ku hawa ti o sa fe ri re Jesu yo joba ni Nigeria kakede re fun gbogbo agbaye Jesu yo joba nilu Nigeria kamura lati pade re yo joba Jesu yo joba ni Nigeria kakede re fun gbogbo agbaye ipe Jesu yo joba nilu Nigeria kamura kamura lati pade re Koko je agore iwa ti jokupa fi yon pe fe tutu okun bo la sibe ni ile Nigeria dide la wa ora dide ma se wa mo Jesu yo joba ni Nigeria kakede re fun gbogbo agbaye wipe Jesu yo joba nilu Nigeria kamura lati pade re yo joba Jesu yo joba Nigeria kakede re fun gbogbo agbaye wipe Jesu yo joba nilu Nigeria Jesu yo joba ni Nigeria kakede re fun gbogbo agbaye wipe Jesu yo joba nilu Nigeria kamura lati pade re yo joba Jesu yo joba yo joba Nigeria kakede
gbogbo agbaye Jesu yo joba ilu Nigeria kamura lati pade re. Thy kingdom come, O God, thy rule, O Christ, begin. Break with the higher rod the tyrannies of sin. Where is the reign of peace and purity and love? When shall all hatred cease as in the realms above? When comes the promised time that war shall be no more? Oppression, lust, and crime shall flee before thy face. We pray thee, O Lord, arise and come in thy great might. Revive our longing hearts, which languish for thy sight. Men scorn thy sacred name, and wolves devour thy fold. By many deeds of shame, we learn that love grows cold. Poor heathen, hands afar, thick darkness brooded yet. Arise, O morning star, arise and never set. Arise, O morning star, arise and never set. Ni Nigeria, kakede re fun gbogbo agbaye wipe Jesu yo joba ninu Nigeria. Yo joba kamura lati pade re. Yo joba lodo yo joba baye fe baye ko Nigeria. Jesu yo joba kakede re fun gbogbo agbaye kakede yo joba ninu gbogbo agbaye kamura lati pade re. Yo joba Jesu yo joba eja ta gbo adura soke ki Jesu ko le joba ni orile je. Jesu yo joba ninu Nigeria kamura lati pade re. Yo joba Jesu yo joba dandan besu fe besu po akede akede gbogbo agbaye lapo fun awon eniyan kan pa wipe Jesu gbodo joba kamura lati pade ani yo joba Jesu yo joba Jesu yo joba Jesu yo joba Jesu yo joba dandan Jesu yo joba Jesu yo joba kamura lati pade re. Yo joba Jesu yo joba Jesu yo joba akede re fun gbogbo agbaye wipe ninu Nigeria kamura lati pade re. Jesu yo joba ni Nigeria kakede re fun gbogbo agbaye wipe Jesu yo joba ninu Nigeria today. No, God has a lot to do in our life. He has great things in store for every one of us. He has promised that as many as we step into this place today, it will surprise them. Do you believe? If I told you are here for the first time, oh, you have been coming for long, I want to assure you this, that you are here this morning
by the very ordination. That is, God has brought you here for a purpose. You are not manipulated to be here. That is, you are not coerced nor forced to be here. God Himself has brought you here. This morning. For a purpose. And the purpose is to do you good. And today the Lord will meet with you in a mighty way, in the name of Jesus. After today's service, your life shall not be the same again. You begin to witness miracles, signs and wonders in every facet of your life, in the name of Jesus. Amen. O bere si ni ni erere ise lati ise iyanu ni gbogbo ona aye re ni oruko Jesu. Before we pray, ki a to gba adura, God has a hope, he has a message for us. O ni oro fun wa. God told me in the hours of the night, Olorun so fun mi ni oro, when I was praying, ni igba ti mo n gba adura, God said, Olorun wi pe, my son, omo mi, what I have for my people today is great. Bo si mo ni fawe eniyan mi loni o je ohun la. But sugbon I have a message for them. Sugbon mo ni oro fun won. And he told me specifically where I can find the message and as well deliver it to us. Wo si so fun mi ni pato ni bi ti ma ti ri oro na ti ma si fi fawe eniyan re. Are you ready to hear? Pardon? Open your Bible with me to a particular passage of scripture. And that is Psalm 34. Let's begin to read from verse 9. Láti ẹsẹ̀ kẹsàn-án. Okay, from verse 8. Láti ẹsẹ̀ kẹjọ. Oh, taste and see the Lord is good. Oh, taste and see the Lord is good. Blessed is the man that trusted in him. Oh, fear the Lord, ye saints, for there is no one to them that fear him. The young lions do lack and suffer hunger, but they that seek the Lord shall not want any good thing. Read ma. Lati ese kejo to wo ki o si ri pe rere ni Oluwa alabukun fun ni okunrin na ti o gbekele ẹbẹ̀rọ Olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́ nítorí tí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ẹsẹ̀ kẹwàá, àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tí ó wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Let's go to verse 17 because of time. Ẹsẹ̀ kẹta dín ní ogún. The righteous cry and the Lord hear it and deliver them out of all their troubles. Àwọn olódodo ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú iṣẹ́ wọn gbogbo. The Lord is nigh unto them that are of a broken heart, and saveth such as be of a contrite spirit. Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ń ṣe oníròbìnú jẹ́ ọkàn, ó sì gba irú àwọn tí ń ṣe onírora ọkàn là. Then verse 19. Ẹsẹ̀ kọkàndín ní ogún. Many are the afflictions of the righteous, but the Lord deliver him out of them all. Ọ̀pọ̀lọpọ̀ ni ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo. Praise the Lord. Hallelujah. I heard the voice of God. Mo gbọ́ ohùn Ọlọ́run. Say. Wípé.
The message I have for my people is, pe oro ti mo ni fun eniyan mi na ni, the righteous shall not beg. Olododo ki yo toro. That is what I had for him. Ohun ti mo gbo lasodo re re. Then he took me to the that passage of scripture. O wa mu me lo si ese oro bibeli yi. Say wi pe read Psalm 34 to the Ehiani. Ka ori Dafidi ogbon o le merin si eti igbo won. Praise the Lord. Hallelujah. Praise, praise, praise ye the Lord. Hallelujah. Am I communicating? Yes. Se mo soro bi? The devil is a liar. Iro ni Satan pa. He has no part in this, in today's special miracle revival. Ko ni pa ti pin ninu akonse ti ise iyanu ti ati ti akoko isoji ti oni. This is a miracle hour. O je awakati iyanu. And it's a revival hour. O si je wakati isoji. The devil has no part in it. Satan ko ni pa ninu re rara. Isn't it? Yes. I can't hear you. Yes. I heard him this incident saying, my son, tell my people, for today's service, say, the righteous shall not beg. And it took me to that passage of scripture. Say, read it to their hearing. Is it relevant? And when you study that particular passage very well, you will discover that God is saying something specifically, emphasizing on something specifically. What is it? As a child of God, He expects us to live a righteous life before Him. To let your wash word be holiness to the Lord. Righteous living. To live in the fear of God. Then, what will happen? Kini yo wa shele. You will not lack any good thing. Iru eni be ko ni shalai ni ohun rere kankan. And when I study the Bible very well, ni igba ti mo de ko eko dara dara ninu pa bibeli, I discover some things. Mo shawari awon kankan. Number one. Ikini. Abraham. Abrahamu. Our father. Ti se baba wa. He never begged. Ko toro. What about Isaac? Bawo ni Isaki. What about Jacob? Ati Jacobu. They never beg. Won o shagbe. And if you study the Bible very well, to ba tun wa wo Bible dara dara, you will discover that wo shawari pe they have no call to run, to flee from the enemy. Won o ni di kankan lati ma sa niwaju ota. They live the life of an overcomer. Won gbe igbe aye asegun. They have never been a victim to their enemy. Won ki se ije fun ota won. But what? Sugbon kini? A victor. Awon je asegun. And therefore, nitori na, this morning, ni owuro ye, whatever may be the situation you might have found yourself, koni ipo kipo ti o ba ba ara re, He didn't promise that we not have troubles. Even told Lord that we have trouble. Because when you strive to live it, to please God in all your way, what happened? The devil will afflict you. The devil will fight you. Tori pe ti o ba la kaka lati wo Olorun ni gbogbo ona re, Satani yo gbogun si o. The devil will not be happy. Inu Satani ko ni dun. But what happened?
ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? You will never be a victim. O ní jẹ́ ìjẹfun. But ṣùgbọ́n the Lord will deliver you. Ọlọ́run fún rẹ̀ yóò gbà ọ́. And therefore, nítorí náà, whatever may be troubling you, ohunkóhun tó bá ń yọ lẹ́nu, believe that God will deliver you. Gbàgbọ́ wípé Ọlọ́run yóò gbà ọ́. Just as in line with that passage of scripture. Gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú ẹ̀kọ́ bíbí nínú ẹ̀rọ Ọlọ́run yìí. Because that passage is highly loaded. Torí pé ẹ sọ̀rọ̀ Bíbélì yìí ó kún lọ́pọ̀lọpọ̀. Highly loaded. Ó kún. Let's come back to that passage again. Jẹ́ kí a padà sí ẹ̀sọ̀rọ̀ Bíbélì yìí. Verse 8. Ẹsẹ̀ kẹjọ. Oh, taste and see that Lord is good. Oh, taste and see that the Lord is good. Tọ́ wò kí o sì rí pé rere ni Olúwa. Blessed is the man that trusted in him. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé. Oh, fear the Lord, ye saints, for there is no one to them that fear him. Ẹ bẹ̀rù Olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́ nítorí tí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Which means when you trust God. Ìyẹn ó túmọ̀ sí pé tí o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run. For your need. Fún àìní rẹ̀. What happened? Kí ni ó ṣẹlẹ̀? You will never be at a loss at all. O ní pàdánù rárá. He will deliver you. Yóò gbà ọ́. When you cry unto him. Tó bá ké pé. He will hear from heaven. Yóò gbọ́ ní ọ̀run. And will prove himself as a great God. Yóò sì fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run ńlá. Verse 10. Ẹsẹ̀ kẹwàá. The young lion do lack and suffer hunger, but they that seek the Lord shall not want any good thing. Àwọn ọmọ kìnìún wọn a máa ṣaláìní, ebi a sì máa pa wọn, ṣùgbọ́n àwọn tí ó wá Olúwa kì yóò ṣaláìní ohun tí ó dára. Praise the Lord. Hallelujah. And by his grace. Nípa orí ọ̀fẹ́ rẹ̀. I'm saying this from practical experience. Mo sọ èyí nínú èrèrè ti ara ẹni. There was a time. Ìgbà kan wà. I was hungry. Ebi ń pa mí. My wife was hungry. Ebi ń pa ìyá mi. And she was pregnant then. Wọ́n sì wà nínú oyún nígbà náà. In fact, it was a serious trouble. Ó jẹ́ ìṣòro ńlá. In the night. Ní alẹ́. I can't remember exactly, but I don't want to tell her, but I can't remember exactly, maybe around 9, around between the hours of 10 or there, around 10 anyway. Mi ò lè sọ ní pàtó wákàtí tó jẹ́ bóyá láàrin aago mẹ́wàá àṣálẹ́. I don't want to go and beg. Mi ò sì fẹ́ lọ tọrọ. I went out. Mo jáde lọ. I was just moving around. Mo kàn rìn kiri. Within our community. Ní agbègbè wa níbẹ̀. I was not going to a place specifically. Kò níbi kan pàtó tí mò ń lọ. Within me, I just meditating. Nínú mi, mo kàn ṣàṣàrò. I was hungry. Ebi ń pa mí. My wife was hungry. Ebi ń pa ìyá mi. I was going. Mo ń lọ. I was going. Mo ń lọ. Then suddenly. Lójijì. I met somebody. Mo kàn gbọ́ ẹnìkan tó sọ̀rọ̀. It's a child of God. Ó jẹ́ ọmọ Ọlọ́run. He said, ah, Ẹlẹ́sà, Ẹlẹ́sà. Ṣé Ẹlẹ́sà? Mo lẹ̀ ń lọ. Where are you going? Àmú ni mo kàn fẹ́ dé Ṣẹlẹ́bẹ̀yìn. I said, I just want to reach down there. Ṣé Ẹlẹ́sà? Ẹlẹ́sà. Evangelist. Evangelist. Ẹlẹ́sà. Well done, sir. He dipped his hand into his pocket. Ó wá kọwọ́ bàpò. And he gave me 5 naira. Ó wá fún mi ní náírà márùn-ún. At that time. Ní ìgbà náà. It was like a million naira. Ó dàbí million naira ni. Because I was hungry. Torí pé ebi ń pa mí. And my wife is was hungry at home. Aya ebi sì ń pa ìyá mi nínú ilé. You know my reaction. Ọmọ nǹkan tí mo ṣe. You know this alákàrà people dey use to operative neat hour the night. Ẹ mọ àwọn tó jẹ́ pé máa ń dín àkàrà ní àti iṣu ní alẹ́. A sọ pé mama ẹ fún mi lákàrà. Just say mama give me. Ẹ̀fẹ̀ kò sẹ́ fún mi lẹ́kọ̀. And put ẹ̀kọ́. Èmi náà wá ń ṣe big man lọ sílé. Amen. Amen. Our God is a faithful God. Ọlọ́run wa jẹ́ olótìtọ́. So I am telling you what I've experienced practically. I am not telling you theory.
Testing. And you will know that Lord is good. He has not made us to be a beggar. See what is happening in our country. Some people they have turned to allots. Prostitute. Manipulators. Liars. Robbery and so many things. Because they want to eat. They want to feed themselves. They want to feed their family. They want to take care of their family. But we as a child of God, when you trust him, he will take care of you. All that is in that passage, Psalm 34, is true. Many times, I found my place in an awkward situation where I can even lose my life. But by his grace, what happened? God protected me. And therefore, it's very easy for me. O rorun fun me. When you come for counseling, to ba wa fun igbani ni iyanju, or for prayer, tabi fun adura, saying, ni pe, I've lost hope. Mo ti son reti nu. I want to go and commit suicide. Mo fe pokun so. Buhari is not doing anything. O mi ko se nkankan mo. Buhari is not your problem. Pe Buhari ki se isoro re. What is your problem? Kini isoro re? Lack of focus. O ko ni igbekale. You are not ready to commit your totality unto him. Oh, she told us to join. You are not ready to trust him for your needs. Oh, she told us to beg and phone to. When you trust him, to back beg and I can assure you. But if it down, Lord, you not put it to shame. But when you don't do it, it's good to live a righteous life. Oh, there are lots of beg by you, Dodo. And that is why he gave me that team this morning. Eredire to se fun mi ni akori na ni owuro yi. Say, we pe the righteous shall not beg. Pe Olododo ki yo sagbe. By his grace. Nipa ori ofe re. Since I've become born again. Lati igba si mo ti di atunbi. I've never have any call to say, daddy, mommy, please come and feed me. I'm about to starve to death. Say, please do something for me. God forbid. Mi o ni erede kankan lati lo toro ohunkohun lodo enikeni wi pe baba mama e wa bo mi mo ebi n pa mi ku lo. I will be at home praying. Mo ma wa ninu ile ti mo n gbadura. I go to church praying. Tabi ki n lo sile ijosin lati gbadura. There was a time I lost all my shoes, everything. Igba kan wa to je pe mo padanu gbogbo bata si mo ni. Nothing again. Ko si ohunkohun mo. But I never have to go and beg from anybody. Mi o n de nilo lati lo toro ohunkohun lowo enikeni. At time I have to hold on when one of my dresses maybe is torn somewhere and I'm ashamed. I have to do something about it. I'm not saying, please go. And with this a short time, what happened? God will use somebody for me. Nigba ti aso gan to da be ni pe boya o gbo tabi o faya mi o nilo lati lo ba enikeni o ni bi mo se ma mu sugbon ni arin igba ti kukuru si gba na Olorun se nkan. Do you believe that the Lord is good? Enjo gbagbo pe Olorun o dara. Is he good to you? So dara si o. Are you ready to trust him? So se to lati gbekele. Rise on your feet. De lori ese re. This is something that is practical. Oh, je on si eniyan si ni iriri to si la koja. I am not telling you theory. Mi o se so aro so fun o. Praise the Lord. Hallelujah. All that I've ever heard, ohun gbogbo ti mo ni, I have ever possessed, awon nkan ti mo ti ni, I have never had any cause to go and beg. Please, I'm tired of foot vagin. Can't you give me something? If it is just ordinary, what they call it, foot vagin of no, God forbid. Mi o nilo lati lo ba enikeni wi pe jowo o ti e ti su mi mi o le ma fese rin mo bo se bisu kekere e ba mi wa rara Olorun. No. Rara. I want to have problem with my car. Nigba ti mo ti e ni isoro pelu moto mi. I have never had any call to go and say, please help me to assist me to repair it. I will make use of my foot. Pastor, what happened? Where is your car? No problem. Why is no problem? Once you say, maybe there's something.
And they will raise. Pray the Lord. Hallelujah. As a child of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Trust God for all your needs. Gbẹ́kẹ̀lé Ọlọ́run fún gbogbo àìní rẹ. The Bible says. Bíbélì wí pé. He cares for you. Pé ó ń tọ́jú rẹ, ó bìkítà nítorí rẹ. He wants you to commit. He said, cast your care upon him. For he cares for that. Is, he wants you to put your trust in him. Ó ní kó gbogbo àníyàn lẹ́rìnlẹ́ torí pé òun ṣe tán láti tọ́jú rẹ̀, ó fẹ́ kí o gbé gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú rẹ̀. Don't depend on any mortal man. Má ṣe gbára lé ènìyàn ẹlẹ́ran ara kankan. Not even your parents, your father, or your mother, or your friends. No, it's not scriptural. Kò bá ìgbé òbí rẹ̀. You be put to shame. Kò ní pé wọ́n lè dojú tì ọ́. This morning. Ní òwúrọ̀ yìí. What is your need? Kí ni àìní rẹ̀? Whatever it is. Ohunkóhun tí kò bá jẹ́. The Lord will take care. I said the Lord will take care. You will not beg. If you are yet to give your life to Christ, you need to make up your mind right now. Because we will pray. And the Lord will surprise you. You will use to default in tithe. Make up your mind. Tithe is for God. Ìdámẹ́wàá àti Ọlọ́run ni. Give it to God. Fífún Ọlọ́run. And the Lord will surprise you. Olúwa yóò sì yà ọ́ lẹ́nu. You are not regular in this church service. O kì í ṣe déédéé nínú ìsìn. You can't deceive any man. O lè sọ ènìyàn. God is faithful. Ọlọ́run jẹ́ olótìtọ́. And he demands faithfulness from us as well. O sì ń retí ìjólótọ́ bákan náà lọ́dọ̀ wa. This morning. Ní òwúrọ̀ yìí. You have made up your mind. O ti pinnu ní ọkàn rẹ. To give your totality unto him. Láti jọ̀wọ́ ayé rẹ pátápátá fún. Wherever you are. Níbikíbi tí o bá wà. We want to pray together. Àfẹ́jọ́jọ́ fẹ́ gbàdúrà papọ̀. Raise up your hand. Nawọ́ rẹ sókè. Because the Lord will meet with you. Torí pé Olúwa yóò bá ọ pàdé. I can assure you. Mo lè fi dá ọ lójú. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. Raise up your hand. Nawọ́ rẹ sókè. And begin to tell him, say, Lord, I'm ready for you. Kí o sì máa sọ fún pé Olúwa mo ti ṣetán fún ọ. I don't want to continue to deceive myself anymore. Mi ò fẹ́ tún ara mi jẹ mọ́. Begin to pray. Máa gbàdúrà. While you are raising up your hand. Mo ṣe nawọ́ sókè. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ṣe. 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 As many as are ready to make up your mind this morning, the Lord will surprise them. Iye àwọn tó bá ṣe tọ́lẹ̀ rẹ̀ láti pinnu ní ọkàn wọn, Ọlọ́run yóò yà wọ́n lẹ́nu. Orika sáyiri kò sókòrò kà ṣíri kò sókòrò bì ṣíri àbá. Ereke púrika sáyiri kè. Make up your mind, make up your mind. Pinnu ní ọkàn rẹ. Make up your mind. Pinnu. And the Lord will surprise you. Olúwa yóò sì yà ọ lẹ́nu. Rakuri kasairi ko sokoro kashiri ko soko bushidaba. Rakuri kasairi ko soko bushidaba. Ereke puri kasairi ko soko bushidaba. Ereke puri kasairi ko soko bushidaba. Ereke puri kasairi ko soko bushidaba. Kuhuri ka pore kasiri ko soko bushidaba. Rakuri kasairi ko soko bushida. Ore kasairi ko soko bushidaba. Ore ka. Where's Pastor Adigun? Okay. Pastor Talang. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. We have heard it all. Ati gbọ. What righteous living we do in our lives. Ohun ti igbe aye ododo yo se ninu aye. What righteous life we give unto us. Ohun ti igbe aye ododo yo fi fun wa. And what righteous living we
will make us to become. So are we there this morning? And we look at our lives. It's not in conformity with the standard of the word of God. And we want to repent today. Because we don't want to be begging. We don't want our children to beg. He said, I've never seen a righteous forsaking nor a seed begging bread. So let's forsake whatever we are still holding on to this morning. Let's call upon him now. Have mercy upon me. Pardon me. Forgive me. Let's pray unto the Lord. You don't want to beg for bread. You don't want your children to beg for bread. The solution is to live a righteous life. The solution is to repent of all the sins we are committing and become righteous. So let's pray. In Jesus' name we pray. Amen. Our Heavenly Father, we thank you very much. We are grateful unto you because you have spoken your word unto us. And we want to be beneficiaries of what you have shared with us. But with our former state, we cannot. That is why we have come before you this morning to say we are sorry, Lord, to say you should forgive and pardon us, and we believe as we have done so. Father, I pray, Lord God Almighty, it shall be well with us in Jesus' name. Amen. And we pray the grace to go and sin no more. Give and grant unto us in Jesus' name. Amen. Lord in heaven, with all sincerity, we are accepting you this morning as our personal Lord and Savior, and we want you, Lord, to accept us as your children today. Lord, let it be so in Jesus' name. Amen. As your children now, we are entitled to the bread meant for the children. Father, as we go further now, as we want to receive now, Lord, I pray nothing will hinder us again from getting the best from you today in Jesus' name. Amen. Father, we thank you. Because I know you have answered us now. In Jesus' name, I pray. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. What is your need? Kini aini re. You have any need? Joni aini kokon. Today. Loni. The Lord will meet that need. Oluwa yo pa kado. Just believe. Iwa sha igbagbo. If you believe. Si iwa ba igbagbo. You shall see the glory of God. Wa yo ri ogbo Olorun. Begin to pour your mind unto him right now. Ma tu edun okan re fun bayi. Begin to pour your mind unto him right now. Tu edun okan re fun. Because the Lord is mightily present in our midst. Tori pe Olorun be ni arin wa. And he will do wonders. Yo si se yanu. The Lord will surprise you. Oluwa yo ya o lenu. The Lord will surely meet with you. Oluwa yo si ba o pade. Begin to talk to him right now. Ma ba soro bayi. It's your father. He's your father. Baba Reni. He's your friend. Ore Reni. And he's a good father. O si je baba rere. He's a friend in need. O je ore otito. Yes, yes. Beni. Talk to him. Ba soro. Begin to talk to him. Baba soro. Pour your heart unto him. Tu okan re fun. Pour your heart unto him. Tu okan re fun. And I can assure you. O si le fi da Olodun. The Lord will surprise you. Yes. Yes. Benny. Yes. Talk to him. Talk to him. His words, they call upon me, and I will answer thee, and show thee great and mighty things which thou doest not. Begin to talk to him right now. Talk to him right now. Yes. Yes. Our God is a prayer answering God. Oh, Lord, oh,
Olorun si o dara. He is a God that answered by fire. O je Olorun so fi na dawon. Yes. He is a God that answered by fire. O je Olorun so fi na dawon. He is a prayer answering God. O je Olorun so dawon adura. God of Abraham, God of Isaac and God of Jacob. Olorun Abraham, Olorun Isaac, Olorun Jacob. Talk to him, talk to him right now. Ba soro nisisin. Talk to him, talk to him, talk to him. Ba soro. Yes. Pour your heart unto him. So I don't correct. Just like Anna of old. Be Anna Tigani. Pour your heart unto him. So don't correct. Just like the Anna of old. The Lord is mightily present in our midst. Only one Benny Arewa. Yes. Benny. Yes. Benny. Yes. Kairi ko pori ka sairi ko suko musida ba. Ra pori ka sairi ko suko musida. Pori ka sairi ko suko musida. Ra pori ka sairi ko suko musida. Yere ke pori ka sairi ka sida ba. Yes. Ra pori ka sairi ko suko. Ereke purika sairi kusoko musida ba. Ereke purika sairi kusoko musida. Ereke purika sairi kusoko musida. Yes. Orika purika sairi kusoko musida ba. Ra purika sairi kusoko musida. Ereke purika sairi kusoko musida ba. Ereke purika sairi kusoko musida ba. Rakurika siri kusoko busida ba. Rakurika siri kusoko busida. Ereke purika siri kusoko busida. Aha. Purika siri kusoko busida. Ereke purika. Yes. The Lord is mightily present in our midst. Oluwa beni arewa. The Lord is mightily present in our midst. Oluwa beni arewa. And he's doing wonders right now. O si se yanu baye. He's doing wonders right now. O se yanu baye. In our midst. Ni arewa. In our life. Ninu aye wa. In our family. Ninu idile wa. In our ministry. Ninu ise ranse wa. In our work. In our business. Ninu okowo wa. In every facet of our life. Ninu pour your heart unto him. Pour your heart unto him. Yes. Thank you, Jesus. Benny. Yes. Rakorika porika sairika sidaba. Ereke purika sairi kusoko busida. Rakorika purika sairi kusoko busida ba. Ereke purika sairi kusida ba. Ereke purika sairi kusida ba. Rakurika purika sairi kaba. Aha. In Jesus' name we pray. Amen. The Lord will not give me any message without confirming it. Oluwa ko ni fun mi ni oro lai fidi re mule. He gave me that passage of scripture. Wo fun mi ni osoro bibeli yi. That is that passage of scripture where he shares his mind with us today. Esoro bibeli yi pato ti ati to ti ba wa soro re. And right now, nisisin yin, he want to prove himself.
As a pre-answering God. As a God that answered by fire. As a God of miracles. As a God of signs and wonders. I will move outside the auditorium. My dad is crying for 3 minutes. Fish, I do matter. And something will happen. In our midst. And you will know that the Lord is good. That our God is a good God. That he is a great God. And that he is a God that answered by fire. Aha, aha. Benny. Whatever you could not even begin to do right now. Oh, come to all the shetelebrance in this year. Anything you could not even begin to do right now. Oh, come to all the shetelebrance in this year. Anything you could not even begin to do right now. Oh, come to all the shetelebrance in this year. Anything you could not even begin to do right now. Oh, come to all the shetelebrance in this year. Anything you could not even begin to do right now. Oh, come to all the shetelebrance in this year. Anything you could not even begin to do right now. Oh, come to all the shetelebrance in this year. Aha. Yes. Anything you could not even begin to do right now. Yes. Anything you could not even begin to do it right now. Miracle is taking place right now. There is signs and wonders now. Signs and wonders. Eureka Purika Sairi Kosoko Busidaba. Aha. Yes. Aha. Aha. Yes. Benny. Yes. Benny. Purika Sairi Kosoko. Eureka Purika Sairi Kosoko Busidaba. Eureka Purika Sairi Kosidaba. Orika Siri. Oh, fuck. Hey, Jesus' name we pray. Amen. God has done a lot of things. Oh, Lord, it is shock. Please, no manipulation. Jawa, kosi didibo. No room for manipulation. Kosi ayefa yeneke. Or lies. Tabe rock pa.
You know that God has touched your life in one area or the other. Either healing, deliverance, miracles. Just rush to the front. Don't tell lies. Amen. Amen. Some people, they want to cause civil war. Some people want to cause civil war. The weapons are ready somewhere. They want to cause serious problems. They have already trained their men. We need to pray. A nilo lati gbadura. I could see that there is no food at all. People are just wandering to find something to eat. Mo le ri wi pe ko si ounje rara, awon eniyan ko nrin kere won wa ounje ti won je. And I could hear the voice of guns shooting. Mo si n gbo iro ibon bo se ndo. The Lord is don't say the Lord. Bayi ni Oluwa wi. My people. Eyin eniyan mi. Pray for Nigeria. E gbadura fun Nigeria. There is going to be civil war. Ogun abele yo wa. And it's going to be very serious. Yo si le poro. Pray. E gbadura. If you don't pray. Ti o ba gbadura. If anything happens. Ti o ko ba sele. Don't blame me. E ma se da mi lebi. Say your vote. Oluwa won mogun wi. Please be unto me. Alaafia fun. Are we ready to pray? Let's count to God for mercy. Say, Lord, have mercy on us. We are Nigeria. We don't want civil war. We don't want war. But peace. Prosperity. And revival. In Jesus' name we pray.
I want you to open up Yako Polyga Dariga Zerigabo. Yako Polyga da Chio. What is your name? Oh,
Pastor Gbenga, sir. Pastor Gbenga, Gbola. Alagbara nla nla mo wa juba re Alagbara nla nla mo wa juba re Alagbara nla mo wa juba re mo wa juba re Alagbara alagbara nla nla mo wa juba re Alagbara nla nla mo wa juba re Alagbara nla nla juba re mo wa juba baba bi Alagbara alagbara nla nla mo wa juba re Alagbara nla nla mo wa juba re Alagbara nla mo wa juba re mo wa juba baba Iwo lo ye Iwo lo ye Iwo lo ye la ti ka go Iwo lo ye Iwo lo ye Iwo lo ye la ti ba Iwo lo ye Iwo lo ye Iwo lo ye Iwo lo ye la ti ba go Iwo lo ye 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 Ta ugo Iwo lo ye Iwo lo ye Iwo lo ye lati gba Iwo lo ye Iwo lo ye Iwo lo ye Iwo lo ye lati gba ogo Iwo lo ye Iwo lo ye Iwo lo ye lati gba Iwo lo ye Iwo lo ye Iwo lo ye Iwo lo ye lati gba ogo Iwo lo ye Iwo lo ye Iwo lo ye lati gba ogo We thank you, Lord, you are holy. For you are God. We thank you, Lord, you are holy. And forever you are God. And forever you are Lord. And you are holy. Holy. Ever you are God. And forever you are Lord. Holy Lord, and forever you are God. Forever you are God. And you are holy. Holy Lord, forever you are God. Thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord Almighty. We thank you, Lord. We thank you. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord Almighty. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Jehovah Almighty. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Jehovah Almighty. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Jehovah. I have a God who never fails.
God said, Oluwarupe, he has raised him up. Mo ti gbe wa dide. This time around. Ni akoko ye. In this generation. Ninu iran ye. To be a consolation to those that are passing through same. Lati je itunu fun awon to leru ko be koja. That is either physical or spiritual barrenness. Yani pe boya iyagan si ara nipa si omo tabi ni onu onko miran. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. Uri kasairi, I'm the one speaking. Emi neni to soro. I want to tell you this. Emi fe so eyi fun yin. Because I tried him. Nitori pe emi yiri re wo. I proved him. Emi yiri re wo. And I found him faithful. Mo se re pe o jolo sisan. And therefore. Nitori na. I've increased his anointing. Emi te fe pe ifamoro re. To be a consolation. Lati je itunu. To those that are passing through the same challenge. Fun awon ti won la ire ipenija be koja. I will use him. Emi o lo. To bless you now. Lati sure fun yin. And you shall be blessed. E o si ti alabokun fun. Serafo. Oluwa awon ogun wi. Peace be unto you. Alaafia fun yin. Amen. Amen. Please, I don't have it in mind to prophesy. E jowo mi o ni lokan lati so asotele. But this time around. Sugbon ni akoko yi. Whenever I begin to explain some things. Ni igba ti mo ba bere si ni salaye awon kokan. The prophet will just follow me. Emi wo ni a si bale mi. I will just see this action option from above. Ma si gba ifamuro lati oke. And I begin to prophesy. Ma si bere si ni so asotele. And therefore. Nitori naa. It's not a means to exhort him. Kì í ṣe pé ọ̀nà láti fi gbé wọn ga. There is nothing like that. Rárá kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. This is the hand of God is upon me. Ọwọ́ Olúwa wà lára mi. And he is the one that have said this. Òun sì ni ẹni tó fa òun jáde. And therefore. Nítorí náà. As God will use a man of God to prophesy into our life. Bí Ọlọ́run yóò ṣe lo ìránṣẹ́ Ọlọ́run láti sọ tẹ́lẹ̀ sínú ayé wa. That is to bless us. Láti súre fún wa. Believe. Gbàgbọ́. After the meeting. After the meeting. Lẹ́yìn ìpàdé. Don't say ẹjọ́ mo fẹ́ kí àwọn dádì yẹn kán wá gbọ́ lé mi lórí ẹjọ́ nítorí pé èmi ò
I'm here for the first time. No, don't allow the devil to shoot you. Believe. When you believe, as you, if you believe, you shall see the glory of God. Amen. I wonder that it to lay hands upon me because when the message was going on, I did not believe. No. If he blesses us, will you not receive your own? I'll receive mine. Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Your word say you lift up the beggar from the dust. Make him to rule and reign with princes. Your word says I should bring my strong reason. Because from nowhere you brought me out of the dust. And you lift me up. Everyone here present, let that same grace work for you in the mighty name of Jesus. Your word said that you make the barren woman be a keeper of house. I therefore decree, because you turn barrenness to fruitfulness in my life, everyone here present, believing God for the fruit of the womb. Today, receive your own in the mighty name of Jesus. Lord, I ask, according to the word that comes forth from this altar, that the righteous will not beg. Father, I therefore decree, everyone here that has been called beggar, your story changed today in the name of Jesus. I decree upon your lives, because you step into this ground, God of heaven is stepping into your situation in the name of Jesus. That stone was forsaken and rejected, but it later became the cornerstone. From this very moment, everyone here, you become the cornerstone in the name of Jesus. Father, I ask concerning everyone here that is crying in the secret or in the open. Today, God is turning your tears to joy in the name of Jesus. The God that turned around the life of Jabez, that same God is turning your life around today in the mighty name of Jesus. With the collective anointing of men and women of God in this gathering today, move forward in the mighty name of Jesus. Everywhere they are forsaking you, everywhere that they have mocked you, at that same place you shall be celebrated in the name of Jesus. The God that can do all things, that there is nothing too difficult for him to do. Yeah. The Bible says, with man, this will be impossible. He said, but not with God. For with God, all things are possible. Everything that look impossible in your lives, because we are here today, they become possible in the name of Jesus. Amen. The kind of blessing, the kind of breakthrough that you have never experienced before, since the day you are born till now, from this very moment, begin to experience it in the name of Jesus. The power of God that brought Joseph out of prison, that make him reign and rule in the palace, that same God and that same hand is connected to your life today in the name of Jesus. Your word says the righteous will not be forsaken. From this day onward, in every good thing of life, you shall not be forsaken in the name of Jesus. I decree by the decree of heaven, with the collective anointing of our Father and the Lord, and all men and women of God in the house today, whether the enemies like it, whether they don't like it, your season of sorrow expire now.
Lord, I ask those that have mocked you, those that have said you are serving God, what have come forth from your life? Those that are looking down on you, saying, what have you brought forth in serving God? From this very moment, they shall bow to your God. Amen. In the mighty name of Jesus, the honor of God, the beauty of God, the glory of God shall overshadow your life in the name of Jesus. Gbogbo aṣọ ẹgan láyé yín àti lára yín àfinà jòrò lónìí. Agbára jínde tó ń fani lórí sókè fún rere. Ó fa orí yín sókè lónìí. Láti òní lọ ẹ̀tún jẹ́ koro mọ́. Láti òní lọ ayé yín ò ní rí bákan náà mọ́. Láti òní lọ gbogbo ilẹ̀kùn rere tẹ́ bá kọjú sí fúnra ara rẹ̀ yóò ṣí sílẹ̀ fún yín. Mo pàláṣẹ ibi tẹ́nikẹ́ni ò dérí nù ràn yín, ibi tẹ́nikẹ́ni ò dérí nídìdí ilé yín. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára kó mú yín jòbẹ̀ lọ. Ẹ̀rín ló kù yín kú ìbànújẹ́ dòpin. Lórúkọ Bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mímọ́. Ẹ ṣe oríire lénìí, wọ́n kì í kú oríire. Bẹ́ẹ̀ ni ó rí, kò yí padà. Jesu Christi Oluwa wa. Clap for Jesus. Clap, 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 clap for Jesus. Ah, so what for Jesus? Amen.